ó mà ṣe o àáfàá kan ló na ẹlẹ́hàá fọ́ lójú yìí o nítorí £800. Wọ́n gbọ́dọ̀ gbé àáfàá yìí bọ́ta ọ gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́ o justice fún ẹlẹ́hàá ẹ wo bó ṣe na ẹlẹ́hàá nínà ọ̀kùnà débi pé wúmọ̀ yìí ò lè dárìn dáadáa mọ́ gbogbo ayé ẹ wá wò ó ẹ ṣe ẹ̀rẹ̀ o kó lè bàa tó àwọn agbófinró létí. ẹ ti ẹ̀ máa gbọ́n ṣé ẹ mọ̀ wípé obìnrin gan láláìgbọ́rọ̀ because bó o ṣe lajú rẹ̀ kalẹ̀ nìyí tí ìyáálé ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní oríire òpè ẹni wo ẹlẹ́hàdà lẹ́nu wọ́n ti bá tiẹ̀ lọ oníjẹ̀jẹ̀ wọ́n lè yẹ kọ́lé mi ní o. wọ́n ní kí ni dẹ̀dẹ̀ máa fún kún òsì má wà bí tó gbà gbọ́ sọ̀rọ̀ gbẹ̀mí ààrẹ sápá àbí bó ṣe láyé ìsìn wọ̀nyí ò kí dúró sí abusing marriage tó wà láì tó bá ti ń di nínà ẹ máa kúrò ní. God. Bàálẹ̀ lè pa àlọ́ rẹ̀ kó tó àwọn bàbá tó rábàràbà kọ̀ ló ń kù. Mo máa wọlé ilé ìwé. Kọ́lọ̀ dájú ní ọmọ tó lè ní ọkọ̀ tó lè ní ọkọ̀ sẹ́ẹ̀dì sí lọ. Ọkọ̀ làwọn bá ti rìn. Kí ló lè wà láyé tó lè ní ọkọ̀ bẹ́ẹ̀? Ẹ̀wọ̀n jí náà ní ká ẹgbẹ́ kò sí ẹ̀rẹ̀. Ẹni tó bá ti kú ní tiẹ̀ ti gbé. I swear. They see oh boy are still alive. Ó dẹ̀ mi ìyàpọ̀ Àzí lórí 800. Kí ni wọ́n yanjú? Tí wọ́n bá padà yanjú ẹ̀bí wọ́n sì Lórí 800 lẹ́nà ìyàwó yín báyìí. Abẹ́rẹ́ ẹ̀wọ̀n. ẹgbẹ́ náà ẹ má bínú ṣé ní sùúrù ṣé ó fẹ́ gba change 800 lọ́wọ́ rẹ̀ ní àbí. No, oúnjẹ ni láti jẹun láàárọ̀ yìí. Àwọn 800 ló Ó yá, wà explain. báyìí àwọn afẹ́ 800 yẹn. Sọ̀rọ̀ ìgbóni ẹ̀ ló fi wá ṣe báyìí. Wọ́n ti wá 800 dín gan kó. Kánẹ́ 800 dín kó ní ìsìnkú bàtú ṣe. Torí ẹ̀ ló fi wá ṣe torí 800. Ó yá, explain nǹkan tó ṣẹlẹ̀. Ẹlẹ́yẹ̀ sọ̀rọ̀ náà. Tó sẹ́yìn ní pé láàárọ̀ mo jí ní bífọ̀ kí tó jí láàárọ̀ ilé ìjàjì. Àfáà pè mí pé òun fẹ́ bá mi sùn. Ọ̀rọ̀ dẹ̀ kò yé pé ó rẹ̀ mí pé kò sí ààyè. Ẹ̀yìn ìgbà náà dẹ̀ ni kò béèrè owó oúnjẹ lọ́wọ́ rẹ̀. Ó ní kò sòwò. Mo dẹ̀ tún ṣe tán pé àṣé ọkọ̀ kí n bá ṣeré pa o. Mo gbé báàgì rẹ̀ pé kí n mú owó. Mo ṣíwó nínú báàgì mo bá 800 naira bẹ́ẹ̀. Wọ́n tẹ̀lé ẹ̀ ló mú mi ló lọ́ mi lápá. Ó sì mọ ní òkè ló ń fọ́ mi ní kùkù lórí. Ẹ̀yìn ìgbà yẹn ló fi gbígbò ló fi ṣe ojú mi báyìí o. Lórí 800. Ọmọ tó fà ìlẹ́lẹ́ hàn wà dáì. Ẹ káàbọ̀. Kí n kọ́ tẹ̀. Ẹ bóyá kán dìde ká ṣe fídíò. Ẹsẹ̀ fídíò. Ọ̀pọ̀ apá kan ẹsẹ̀ kan. Apá kan ẹsẹ̀ kan ní ṣiṣẹ́. Apá ẹ̀kọ́ tó dúró Àkọ́rẹ́ mi lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọwọ́ kan àti ẹsẹ̀ kan ní ọwọ́ kan náà mo fi ń mánéjì. Ìdẹ̀ṣẹ̀ akọ fún ó ní mo gbá àwọn ọ̀fọ̀ mo gbá akọ fún o. Ẹ dìde kẹrin. A sì máa kọ ẹ̀písù náà. ẹ dìde A sì máa kọ ẹ̀písù. Ẹ dìde. Ẹ rà. Ẹ rà. Jókòó. Go. Ojú gbogbo yín ti hàn.